and good evening. Here's the national news on Wales Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wales Broadcasting House along Alli Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke, Alli. First, the headlines. President Tinubu signs 68.32 trillion naira 2026 budget, extends 2025 spending deadline. Federal government says 25 ambassador designates get agreement, warns against fake titles. NMDPRA denies 3,300 aviation fuel price hike, says supply stable. Police rescue 5 abducted Benue passengers, 13 still held. And in Oyo news update, Oyo Senator Alli declares governorship bid. Those are the headlines, now the news in detail. President Bola Tinubu has signed the 2026 Appropriation Bill into law, authorizing an aggregate expenditure of 68.32 trillion naira for the current fiscal year. He also signed a separate bill extending the implementation period of the 2025 budget from March 31 to June 30, 2026. The budget allocates 4.799 trillion naira for the statutory transfers and 15.8 trillion naira for debt service. It further sets aside 15.4 trillion naira for recurrent expenditure and 32.2 trillion naira for capital expenditure through the Development Fund. The presidency made the disclosure in a statement signed by Special Advisor on Information and Strategy, Bayo Ononuga, today. The 2026 Appropriation Act took effect on April 1, with the federal government commencing full implementation in line with what the presidency describes as a renewed hope agenda. Tinubu, who also assented to the appropriation, repeal and enactment amendment bill 2026, which extends the core capital component of the 2025 Appropriation Act by 3 months to June 30. The federal government today said over 25 of the 65 ambassador designates appointed by President Bola Tinubu have received agreement from host countries. The spokesperson for the Ministry of Foreign Affairs, Kimiambi Ebienfa, disclosed this in Abuja while briefing journalists on current developments and Nigeria's diplomatic engagements. Ebienfa noted that Nigeria is set to commence the deployment of ambassadors to foreign missions following the receipt of agreement from more than 25 host countries. He further explained that plans have been concluded for a 3-day induction program from the 27th to the 29th of this month, noting that deployment would begin immediately after the exercise. The ministry also warned against the illegal use of diplomatic titles, describing it as a criminal offense. Ebienfa said the government had observed an increase in cases of individuals and groups falsely presenting themselves as ambassadors. He listed offences to include unauthorized use of diplomatic titles, issuance of fake diplomatic documents, and fraudulent conferment of such titles. He stressed that only the president has the authority to appoint and accredit ambassadors. The Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority today moved to calm growing concerns in the aviation sector, declaring that the country currently has sufficient stock of aviation fuel to last over 2 months, while dismissing reports of an imminent price spike to 3,300 naira per litre. In a statement issued by its Director of Public Affairs, George Eneta, the agency said available data showed a combined national sufficiency of 74 days, comprising inland and refinery stock, a development it described as strong evidence of supply stability.
The reassurance comes amid anxiety among airline operators and industry stakeholders over recent fluctuations in aviation fuel prices, which have historically contributed significantly to high airfares and operational costs in Nigeria. Operatives of the Nigeria Security and Civil Defense Corps (NSCDC) Lagos State Command have busted a baby factory in Oyeolorun Badagry area of Lagos State. The operation carried out on Wednesday night into the early hours of Thursday. The operatives rescued 18 pregnant women, 10 children, and arrested the operators of the facility, Joy Okeke and Raphael Agu. The victims were said to have subscribed to the facility via an offer on a Facebook platform. The pregnant women, upon delivery, had their children sold and were paid between 500,000 naira and 1.8 million naira. The victims, aged between 18 and 30, were paraded at the NSCDC office, Badagry Division, Ibereko, today. Some of the pregnant women had come to the center with children and infants, also off for sale to willing buyers. At the parade, the commandant of the Lagos State NSCDC, Adegoke, said operatives swooped on a building containing many rooms housing the victims following actionable intelligence that lasted 3 weeks. The Benue State Commissioner of Police, Ifeanyi Eminari, said 5 passengers abducted along the Makurdi-Otukpo road had been rescued today. The victims were among the passengers attacked on Wednesday night while traveling in a Benue-linked bus. Eminari, who spoke with journalists in Makurdi, said 13 victims were still in captivity. He explained that 18 passengers, including the driver, were in the vehicle when it was attacked. He further explained that 3 passengers were not taken by the abductors, while 2 others managed to escape, leaving 13 people still in captivity. Of the 5 victims rescued so far, none has been confirmed as a JAMB candidate. Officials added that during the debriefing, the rescued individuals did not indicate that any of them were JAMB candidates. However, there are suspicions that 1 or 2 of those still being held may be candidates. Eminari assured that all security operatives were intensifying efforts to rescue the remaining victims. In Oyo news updates, the senator representing Oyo South Senatorial District, Sharafaddin Alli, has declared his intention to contest the Oyo State governorship election on the platform of the All Progressives Congress (APC) in 2027. Ali made the declaration today at an event held in Yemetu, Ibadan North local government area of the state. He said his decision followed consultations with party leaders and stakeholders across the state. The lawmaker said his administration, if elected, will focus on key sectors including education and security. He also criticized the People's Democratic Party-led government in the state, promising to address what he described as lapses in governance. That's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. President Bola Tinubu has signed the 2026 Appropriation Bill into law, authorizing an aggregate expenditure of 68.32 trillion naira for the current fiscal year. The federal government today said over 25 of the 65 ambassador designates appointed by President Bola Tinubu have received agreement from host countries. The Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority today moved to calm growing concern in the aviation sector, declaring that the country currently has sufficient stock of aviation fuel to last over 2 months, while dismissing reports of an imminent price spike to 3,300 per litre. Operatives of the Nigeria Security and Civil Defense Corps Lagos State Command have busted a baby factory in Oyeolorun Badagry area of Lagos State.
The Benue State Commissioner of Police, Ifeanyi Eminari, said 5 passengers abducted along the Makurdi-Otokpo Road had been rescued today. And in Oyo News updates, the senator representing Oyo South Senatorial District, Sharafaddin Alli, has declared his intention to contest the Oyo State governorship election on the platform of the All Progressives Congress in 2027. The bulletin was compiled and edited by Temitope Akinkolie. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. And listen live via our website on www.wellsradio893.com. I am Toluwaleke Alli. Thank you for listening. God bless you. Efile Emma Yikuro, Wells Radio 89.3 FM. Níbẹ̀ gangan lẹ́wà. Kálẹ̀ o, àkójọpọ̀ ìròyìn ilé wa ló ń dé ṣe ti gbọ́ yín láti ìkànnì kànga àgbọ́nmàgbẹ̀ Wells Radio 89.3 FM tá a kalẹ̀ sópópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyeolorun Adegoke lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nú ìròyìn náà. Ààrẹ Tinubu ló ti buwọ́lù tírílíọ̀nù 18 náírà ó lé 22 àbá ètò òṣùná ọdún 2026 ó wá fikún àkókò gbèdéke ẹ̀náwó tọdún 2025. Ìjọba àpapọ̀ pé àwọn aṣojú orílẹ̀-èdè yìí 25 eléyìí tí wọ́n yàn ni wọ́n ti rí ìwé àdéhùn gbà pẹ̀lú ìkìlọ̀ lòdì sí epo ayédèrú. Àjọ tó ń ṣàbójútó kátàkárà epo yún àjọ NMDPRA ó ní wọ́n ti kọ̀ jálẹ̀ sí ọ̀rọ̀ kan eléyìí tó ní í ṣe pẹ̀lú owó epo bàálù tó ròkè di $3 náírà ó lé ní àpò kan àbọ̀ tí wọ́n pé ìpín rẹ̀ sì dúró ṣinṣin. Àwọn ọlọ́pàá dóòlà àwọn èrò márùn-ún eléyìí tí wọ́n jí gbé nínú Benue, àwọn 13 wọ́n sì ṣẹ́kù lákàtà àwọn àtìláàwí tó kó wọn ọ̀hún. Nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, aṣòfin yún sẹ́nítọ̀ Ọ̀yọ́ Sharafaddin Alli ló ti kéde ìfẹ́ rẹ̀ láti díje dupò fún gómìnà. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ló ti buwọ́lù àbá ètò òṣùná ọdún 2026 ó sọ dòfin pẹ̀lú owó eléyìí tó jẹ́ tírílíọ̀nù 18 náírà ó tún buwọ́lù àbádòfin ọ̀tọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú ìfikún àkókò ìmúṣẹ ètò òṣùná tọdún 2025 láti inú ọjọ́ 21 oṣù kẹta wọ 30 oṣù kẹfà ọdún 2026 tó fi mọ́ àwọn owó eléyìí tí wọ́n yà sọ́tọ̀ọ̀tọ̀ lọ́kan òjọ̀kan bíi tírílíọ̀nù 15 náírà ó lé 8 fún gbèsè àti àwọn owó mìíràn bíi tírílíọ̀nù 22 náírà lé 2. Ààrẹ wá sọ̀rọ̀ nínú ohun tó jẹ́ bí buwọ́lù nípasẹ̀ olùdámọ̀ràn pàtàkì lórí àlàyé yàn Báyọ̀ Nánúgà àbádòfin ètò òṣùná tọdún 2026 ọ̀hún tó ti bẹ̀rẹ̀ sí ní nípa láti ọjọ́ 1 oṣù kẹrin pẹ̀lú ìgbésẹ̀ ìmúṣẹ ní kíkún eléyìí tí ìjọba àpapọ̀ ń ṣe ní ìlànà pẹ̀lú ohun tí ìjọba àpapọ̀ ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àgbéṣe ìrètí ọ̀tun. Tinubu tún fòǹtẹ̀lù àtúnṣe àbá ètò òṣùná tọdún 2026 eléyìí tó fi kún àyè ẹ̀náwó ti ètò òṣùná tọdún 2025 pẹ̀lú àkókò oṣù 3 wọ 30 oṣù kẹfà.
lónìí ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí fọ̀rọ̀ léde wípé àwọn aṣojú orílẹ̀-èdè yìí eléyìí tí wọ́n yàn àwọn tí ó jẹ́ márùndínlọ́gbọ̀n nínú àwọn márùndínláàádọ́rin eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu buwọ́lù ó ní wọ́n ti gba ìwé àdéhùn ìbuwọ́lù wọn látọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè tí ó gbà wọ́n lálejò. Agbẹnusọ iléeṣẹ́ ìjọba fọ́nrán òkèrè Kimebi Ebienfa ló fọ̀rọ̀ ọ̀hún léde fáwọn oníròyìn nílùú Àbújá níbi tó ti ṣàlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìtújáde síta àwọn aṣojú orílẹ̀-èdè yìí láti lọ ṣiṣẹ́ nílẹ̀ òkèrè lẹ́yìn tí àwọn tó jẹ́ orílẹ̀-èdè tí ó gbà wọ́n lálejò tó ju márùndínlọ́gbọ̀n lọ tí wọ́n ti fún wọn níwèé àdéhùn. Ó wá tẹ̀síwájú lórí àlàyé nípa ètò ọlọ́jọ́ mẹ́ta kan bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n wọ ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù yìí àti pé lẹ́yìn ètò náà wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ ní pẹrẹwu. Iléeṣẹ́ ìjọba ọ̀hún wá ṣe ìkìlọ̀ lòdì sí ìlòkulò ipò wọn. Wọ́n ṣàpèjúwe irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ bíi ẹ̀sùn ọ̀daràn. Ebienfa tún sọ̀rọ̀ lórí ìbíjọba ti ṣe ń rí àwọn kan eléyìí tí wọ́n ń purọ́ pé ara wọn ní aṣojú orílẹ̀-èdè yìí láì jẹ́ bẹ́ẹ̀ ló ṣe ìtòkálẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ tó dàbí ẹ̀sùn bíi lílo ipò wọn láì ní àṣẹ, ìwé ẹ̀rí ayédèrú tó fi mọ́ fífúnni nípò lọ́nà jìbìtì pẹ̀lú àtẹnumọ́ wípé ààrẹ orílẹ̀-èdè yìí nìkan ò ní wọ́n ní àṣẹ láti yan àwọn aṣojú lórílẹ̀-èdè yìí. Àjọ tí ń ṣàbójútó kátàkárà epo lórílẹ̀‐èdè Nàìjíríà yan àjọ NMDPRA lónìí ni wọ́n gbé ìgbésẹ̀ lórí bí nǹkan ti ń ròkè bí yóò ti relẹ̀ lẹ́ka iléeṣẹ́ ìrìnnà ojú òfurufú pẹ̀lú ìkéde lórí bí orílẹ̀‐èdè yìí bí wọ́n ti ní epo ọkọ̀ òfurufú eléyìí tí ó tó fún ohun tó ju oṣù méjì lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá ṣe ìkódànù ròyìn owó epo tó jẹ́ ti owó epo ọkọ̀ òfurufú tán pé ó fò fẹ̀rẹ̀ di $3,000 ó lé ní àpò kan àbọ̀ ní gálà kan péré. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá jáde látọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdarí fún ọ̀rọ̀ ìlú wọn George Eneita, àjọ ọ̀hún sọ̀rọ̀ lórí àkójọpọ̀ ohun tí wọ́n sì ṣàfihàn bí epo tí wọ́n ní nílẹ̀ tí wọ́n pé ó wà ńlẹ̀ dáadáa tí wọ́n sì ṣàpèjúwe rẹ̀ bí ẹ̀rí ìmúdúróṣinṣin. Ìfìdánilójú ọ̀hún ló wá wáyé láàrin ohun tí ń lọ láàrin àwọn oníléeṣẹ́ ọkọ̀ òfurufú tó ń ti àwọn èèkàn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ owó epo ọkọ̀ bàálù tí wọ́n pé ó ròkè tó sì ń nípa lórí bí owó ìrìnnà òfurufú bó ti ṣe ròkè lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààbò ara ẹni láàbò òlu ìyún NSCDC ti ẹ̀ka àpàṣẹ ìpínlẹ̀ Èkó lánàá òde yìí ni wọ́n yabo iléeṣẹ́ kan níbi tí iṣẹ́ tàwọn ti jẹ́ ká máa pèsè ọmọ jòjòló ní Òkújò Ìlàdò agbègbè Badagry nípínlẹ̀ Èkó. Àwọn ikọ̀ aláàbò ọ̀hún wọ́n ṣiṣẹ́ náà lálẹ́ ọjọ́rú wọ́ kùtùkùtù ọjọ́bọ̀ tí wọ́n sì dóòlà àwọn obìnrin aláboyún 18 tó ń ti àwọn ọmọ 10. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá fọwọ́ sìnkú òfin gbé ẹni tí ń ṣàkóso iléeṣẹ́ náà Joy Okeke tó ń ti Raphael Ago. Àwọn ènìyàn ọ̀hún ni wọ́n pé wọ́n bọ́ sọ́wọ́ àwọn atiláwí yìí lójú òpó ayélujára Facebook. Ìròyìn wá gbé bí àwọn aláboyún náà bó ṣe ń bímọ tí àwọn atiláwí yìí tí wọ́n sì ń ta àwọn ọmọ wọn lówó gegere láàrin $500 sí $1.8 owó náírà. Àwọn ènìyàn tí wọ́n dóòlà ọ̀hún lọ́jọ́ orí wọn wà láàrin ọdún 18 sí 30 ọdún tí iléeṣẹ́ aláàbò ara ẹni láàbò òlu ọ̀hún tó jẹ́ ti Badagry tí wọ́n sì kó wọn síta gbangba lónìí lẹ́yìn tí ọwọ́ ti bà wọ́n atiláwí ọ̀hún. Lára àwọn aláboyún tó wà láàrin wọn ló wá sọ̀rọ̀ lórí bí wọ́n ti wọ gbọ̀ngàn ọ̀hún pẹ̀lú àwọn ọmọ lọ́wọ́ pẹ̀lú àwọn ìkókó wọn tí wọ́n ń bí tí àwọn atiláwí náà sì ń gbé wọn tà. Lákòókò tí wọ́n wá ń fojú àwọn atiláwí ọ̀hún hàn dé, ọ̀gágun àjọ aláàbò NSCDC ti ìpínlẹ̀ Èkó yún Adédọ̀tun Kẹ́sìnró ó wá sọ̀rọ̀ lórí ìbáwọn ikọ̀ aláàbò bí wọ́n ti yabo iléeṣẹ́ ọ̀hún pẹ̀lú ọ̀pọ̀ yàrá tó pé wọ́n wà níbẹ̀ tíbi tí wọ́n kó àwọn èrò sí tí àwọn ikọ̀ aláàbò ọ̀hún sì gbé ìgbésẹ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ fún ọ̀sẹ̀ 3 lórí ìgbésẹ̀ náà kó tó wá di pé ọwọ́ tẹ̀ wọ́n. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Benue Ifeanyi Eminare ló fọ̀rọ̀ léde lónìí lórí àwọn èrò 5 lára àwọn tí wọ́n jí kó lọ́nà Makurdi sí Òtúpò tó pé wọ́n dóòlà wọn lónìí. Àwọn ènìyàn ọ̀hún
wọ́n wà lára àwọn èrò inú ọkọ̀ eléyìí tí ń rìnrìn àjò táwọn agbébọn ṣèkọlù sí lálẹ́ ọjọ́rú. Emenare tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Makurdi pé àwọn ènìyàn 13 ló sì ṣẹ́kù tó wà nínú ìgbèkùn àkàtà àwọn àtìláàwí náà, pẹ̀lú àlàyé lórí bí àwọn èrò 18 tó wà nínú ọkọ̀ ọ̀hún tó fi mọ́ awakọ̀ náà lákòókò tí àwọn agbébọn ṣèkọlù sí wọn. Ó wá tẹ̀ wájú nínú àlàyé rẹ̀ pé wọn kò kó àwọn èrò 3 kan lọ, pẹ̀lú àwọn èrò 2 mìíràn eléyìí tí ó bọ́ ọmọ wọn lọ́wọ́, tí àwọn tó sì ṣẹ́kù lákàtà àwọn àtìláàwí ọ̀hún tí wọ́n jẹ́ èrò 13 péré. Nínú àwọn ènìyàn 5 eléyìí tí wọ́n dóòlà náà, kò sí ẹnì kankan nínú wọn tó jẹ́ lára àwọn tó fẹ́ jókòó ṣe ìdánwò àṣewọlé ẹ̀kọ́ gíga jamb, gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ọ̀hún ti fi léde. Ẹ̀wẹ̀, wọ́n wá pé wọ́n fura wípé ènìyàn kan tàbí 2 nínú àwọn tó sì ṣẹ́kù lákàtà àwọn àtìláàwí yìí ń ló ṣeéṣe kó jẹ́ lára àwọn tó fẹ́ jókòó ṣe ìdánwò náà. Emenare wá ṣe ìfidánilójú pé gbogbo àwọn aláàbò ò ní wọ́n fi kún okun àti akitiyan wọn láti lè dóòlà àwọn ènìyàn tó sì ṣẹ́kù lákàtà àwọn àtìláàwí náà. Ní àkótán nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, aṣòfin ìyún sẹ́nitọ̀ eléyìí tí ń ṣojú apá gúúsù ẹkùn elétò òdìbò aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Sharafadeen Ali ló ti kéde ìfẹ́ rẹ̀ láti díje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò òdìbò gómìnà ọdún 2027 tí ń bọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ APC. Ali ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lónìí níbi ayẹyẹ eléyìí tó wáyé ní Yemẹtu, agbègbè ìjọba ìbílẹ̀ apá àríwá nílùú Ìbàdàn. Níbẹ̀ ló ti sọ ìpinnu rẹ̀ di mímọ̀ lẹ́yìn ìjíròrò tó ń ti kàn sí àwọn olórí ẹgbẹ́ náà tó fi mọ́ àwọn èèkàn níbùtòrò ìpínlẹ̀ yìí. Aṣòfin ọ̀hún wá sọ̀rọ̀ lórí ìbíjọba rẹ̀ bí wọ́n bá dìbò yàn sípò bí yóò ti fojú sun àwọn ẹ̀ka eléyìí tó ṣe kókó bí ẹ̀ka ètò ẹ̀kọ́ tó ń ti ètò ààbò. Ó tún bu ẹnu àtẹ́lu ìjọba ẹgbẹ́ òṣèlú alábùradà PDP nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìlérí eléyìí tó ṣe láti yanjú ohun tó ṣàpèjúwe bí àlàfo àti kùdìẹ̀kudiẹ tó wà nínú ìjọba. Èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún tàlẹ́ òní, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu ló ti buwọ́lu àbádòfin ètò òṣùná ọdún 2026 pẹ̀lú bó ti fòǹtẹ̀lù tírílíọ̀nù 7.72 owó náírà fún ẹ̀náwó ọdún yìí. Ìjọba àpapọ̀ fọ̀rọ̀ léde lónìí lórí àwọn aṣojú orílẹ̀-èdè yìí tó ju 25 lọ nínú àwọn 75 eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu yàn ni wọ́n pé wọ́n ti gba ìwé àdéhùn wá láti orílẹ̀-èdè tí ó gbàlejò wọn. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ káràkátà epo yún NMDPRA lónìí ni wọ́n gbé ìgbésẹ̀ láti jẹ́ kí nǹkan tí ń ròkè lọọlẹ̀ lórí ìkọlóminú tó wà lẹ́ka ìrìnnà òfurufú. Wọ́n kéde wípé orílẹ̀-èdè yìí sì ní epo bàálù nílẹ̀ eléyìí tó lè tó fún àkókò tó ju oṣù 2 lọ, pẹ̀lú bọ́n ti ṣe ìkódànù ròyìn tó ní í ṣe pẹ̀lú bí owó epo ọ̀hún bó ti fò fẹ̀rẹ̀ títí wọ $3,000 ó lé ní àpò kan àbọ̀ ní gálà kan péré. Àwọn òṣìṣẹ́ aláàbò ara ẹni láàbò òlú tí ẹ̀ka àpàṣẹ ìpínlẹ̀ Èkó ni wọ́n ti yabo iléeṣẹ́ olówó ọmọ ìkókó kan tó wà ní Òkújù Ìládò lágbègbè Badagry nípínlẹ̀ Èkó. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Benue Ifeanyi Emenare ó sọ̀rọ̀ lórí àwọn èrò 5 eléyìí tí wọ́n dóòlà wọn lónìí lára àwọn èrò tí wọ́n jí gbé lójú pópó Makurdi sí Otupo. Ní àkótán nínú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, amòfin ìyún sẹ́nitọ̀ tí ń ṣojú ẹkùn elétò òdìbò aṣòfin tapá gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ Sharafadeen Ali ló ti jáde síta láti kéde ìfẹ́ rẹ̀ fún ìdíje dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò òdìbò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ APC tọdún 2027. Èyí lópin àkójọpọ̀ ìròyìn ilé wa fún tàlẹ́ òní. Àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn ọ̀hún ló wáyé látọwọ́ Tèmítọ́pẹ́ Akínkòílẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo @WellsRadio893 lójú òpó Facebook wa @WellsRadio893 FM fanpage lórí ìtàkùn àgbáyé
www.wellsradio893.com. Oyeolorun Adegoke lóníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ọlọ́run yóò bùkún fún yín. Oorun ayọ̀ la ó sùn.